A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì Sọ́ọ̀lù dààmú débi tí ayọ̀ ẹ̀ wà ní yes or no. Ìwé Samuel kìíní chapter 9 mo kéde ẹ̀ kí òòrùn ọjọ́ òní oṣù yìí ọ̀sẹ̀ yìí ọdún yìí tó wọ̀ níbi tí ayọ̀ ẹ̀ wà. He that sent me Ọlọ́run máa sọ fún máa mú ẹ débẹ̀ lórúkọ Jésù. Amen. Mò ń kà láti inú ìwé ìrètí Jésù tí a tọwọ́ Jòhánù kọ orí ìkẹjọ ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ẹni tí wọ́n mi sì ń bẹ pẹ̀lú mi kò jọ̀wọ́ èmi nìkan sí nítorí tí èmi ń ṣe ohun tí yóò wù ní ìgbà gbogbo. I'm reading from the Gospel of Jesus Christ according to St. John, chapter 8, verse 29, that says, "And he that sent me is with me. The Father has not left me alone, for I always do those things that pleases him." Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ̀ṣẹ̀ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ ilé tí àkórí ẹ̀ jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Now, from this verse is why we have been teaching ourselves in this Máṣọ̀kúnmọ́ Word and Prayer class on the theme that says one with God. Sírísì kẹrìnlá ló kàn báyìí. Nọ́mbìrì yẹn ó ti fẹ́ di àṣà mi àbí àṣìṣe yẹn ò lè yẹ kó yẹ kó ń dá mi dọ̀bálẹ̀ nà mí lẹ́gbàá ni ó ti ń fẹ́ lemọ́lemọ́ kẹ̀ nígbà míì 12 méjì mo pè báyìí 12 kò yẹ kó rí bẹ́ẹ̀. Series 14 ní iṣẹ́ ìrànṣẹ́ kan báyìí. And this is series 14 of faith. Case study wa níbí ni onísun ẹ̀jẹ̀ tí a ó ti ara ẹ̀kọ́ láti inú ìwé ìrètí Jésù tí a tọwọ́ Máàkù kọ orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n sí ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Our case study here is the woman with the issue of blood. And we are going to learn from the book of Mark, St. Mark, chapter 5, from verse 25 to 29. Nǹkan kẹrìnlá tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni amọ̀bò lẹ́nikẹ́ni ò mọ̀. He that sent me Ọlọ́run Máṣọ̀kúnmọ́ Ọlọ́run 17:19 tó sọ fún mi pé ó máa ṣẹlẹ̀ sí ẹni tó bá wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ni pé òpin máa dé bá ogun underlying ogun ìṣòro àbí challenges ń tàn òpin máa dé bá. Another thing which is the 14th things that the Lord that has sent me now to tell you that cannot but happen to someone that one with God and God is that fellow is that there will be end to whatever crisis, problem or challenges that fellow may be facing. Ìwé aláwọ̀ yẹn mi sọ̀rọ̀ ó ní ìbéèrè Adékànbí Odòye English chapter pé every question mark is a call for inquiry. Ẹ̀jẹ̀ akọ ti bíbẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe darí mi pé kí ló dé gan ẹni tí ó wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ tó fi ń ní ìṣòro tán ní ìdojúkọ tán ní ogun kí ló dé táwọn tó fi ń ní làkọjá. Now let us even start here and let us ask this question: why is it that one or someone with God and God is that fellow, why is it that such people used to have problems? Why is it that such people used to have challenges? Number one tí ó fi jẹ́ pé ó fà tí wọ́n fi ní ìdojúkọ pé Ọlọ́run wà pẹ̀lú èèyàn kò ní pé èèyàn níṣòro láti test láti yẹ ènìyàn wò láti test ẹni tí ó ń la nǹkan kọjá tí òòdùn tó korò tó kàn yìí ni Ọlọ́run fúnra ẹ̀ nígbà mi á fààyè gbà kí a dán kí a gbé òǹtàn yẹ̀wò ogun ìṣòro wá sọ́nà ẹ̀ àbí kó jẹ́ pé látọwọ́ Ọlọ́run fúnra ẹ̀ látàrí pé kó gbé ẹni yẹ̀wò láti mọ ìwọ̀n ìgbàgbọ́ ẹ̀ nínú òun Ọlọ́run pé ṣé lóòótọ́ ló sì jẹ́ pé ó gbà wọ́n síbẹ̀. Now there's someone with God and God with someone. That does not mean that fellow will not have problems or challenges. Now the number one that used to happen is this, so that God may wanted to test even that fellow. So that might is why he may allow some things to happen, some challenges to happen, so that whether that fellow will still have this absolute trust in that God in him. Mo ka Bíbélì mi ní ìwé Kọ́ríńtì kínní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀ ó ní kò sí ìdánwò kan tí ó ti dé bá yín bí kò sí rèé tí ó mọ níwọ̀n ẹni olóòtú lẹni tí kò yóò jẹ́ kí a dán yín wò ju bí èyí ti lè gbà lọ tí yóò sì tún ṣe ọ̀nà àti yọ pẹ̀lú kúrò nínú ìdánwò náà òun náà ni Ọlọ́run ó fààyè gbà àbòdán ọ̀fun rẹ̀ káwọ́ ó fẹ́ wò wá bí a sì lè gbẹ́kẹ̀lé òun pẹ̀lú pé Olúwa pèsè kí ló dé tó fi dé báyìí Olúwa kí ló dé ogun lè ṣòro lè òun náà ló wá ń di ẹ̀ o ó fẹ́ wò ó bóyá a sì gbẹ́kẹ̀lé òun bólẹ̀ pé kò jìnnà sí wa àwa pẹ̀lú ẹ̀ wà pẹ̀lú wa. Now he may be thinking that maybe he want to test you to know, that's why he may even allow it, and he see that God that even make a way, according to 1 Corinthians chapter 10 verse 13 there is no even temptation that has come to you that is more than one you can even encounter, and that is the one that even make a way to escape from that temptation. Number 2 ó ní pé láti train ó fẹ́ kọ́ wa ó fẹ́ build wa láti prepare wa lẹ̀ dìbí tó mú wa lọ tó jẹ́ destination tó jẹ́ díẹ̀ wa tó jẹ́ ilẹ̀ ìlérí wa ló jẹ́ pé ó máa ń fàyè gba ogun ìṣòro ìdojúkọ orúkọ yóò ká package ẹ̀ pé challenges mo ní challenges kan ká package ẹ̀ ní ogun náà ní ìṣòro ni
ó máa ń fààyè gbà láti kọ́ wa build wa train wa. Mo ka Bible mi ní chapter 13 verse 17 to 18 ìwé Exodus. Àwọn ọmọ Israẹli tí Ọlọ́run mú lọ sí ilẹ̀ ìlérí kò mọ ọgbà ibi tó yá shortcut ó mú ọgbà ibi tó jìn kò ń jẹ́ pé ó wicked wọn kò jẹ́ pé ó kojú ọ̀rọ̀ sí wọn kì í jẹ́ pé ó fẹ́ fìyà jẹ wọn ó fẹ́ train wọn nínú àjò tó gùn kán lè gbẹ́kẹ̀lé Ọlọ́run nígbà tí wọ́n bá ń pàdé àwọn tó ń pàdé tó bá ń pe Ọlọ́run tó ń dá wọn lóhùn. Now, all this for sure, and that is why another thing that God wants to do maybe because that so that He will want to build us, He want to train us, so that in as much as He be able to stand or withstand the temptation or the challenges that might arise, so that He be able to train us to get to the promised land that He's taking us to. Just like what happened for the children of Israel in the book of Exodus, chapter 13 there, that God, after God has delivered them from Egypt, He did not allow them to pass the shortcut. He caused them to go and pass where that is so far, in order for them to build them, so that no matter all those people that they might even met on the way, no matter to call upon God, God will still going to answer them. English àmì sọ pé God does not promise to take you over but to take you through. Kò sí àdéhùn kó o máa kàn mọ́ afọkẹ́kẹ́ fún rárá àmà gbanú iná gbanú ogun yẹn kọjá ni kò ń ṣe pé wicked wa o àbújá wicked God ó fẹ́ prepare wa tá a bá débẹ̀ tán ká má di ọmọ ojú òòrì ọlárí tó sọ̀rọ̀ ọmọ ìlọ́lá níjọ̀nù ká má rò pé bóyá àwọn tààrà àánú gbà àwọn tó ṣe ń là kọjá àwọn ìlú àánú gbà rárá. Mo ka Bible mi débẹ̀ Exodus chapter 17 verse 5 to 7 àti Númérì chapter 20 verse 7 to 12 lẹ́ẹ̀mejì nínú àjọ àmọ́ Ísírẹ́lì ọ̀dà omi dá wọn Mẹ́ríbà àti Rẹ́fídímù Ọlọ́run omi ó yá fi ọ̀pá àwọ̀ ẹ̀kọ́ àpáta omi jáde wọ́n mọ̀ mi ẹlẹ́ẹ̀kejì sọ̀rọ̀ sí bólẹ̀ pé Mósè ṣe lòdì ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kán mọ̀ pé òun ni Jèhófà jírè nígbà tó tán lójọ́ pé ààrẹ jájẹ ewéko ẹ̀ta ń jẹ àti àlùbọ́sà ní Íjíbítì àríkan jẹ́ bí Ọlọ́run ní èmi ni Ọlọ́run ó tún rọ̀ gbà parọ́ fún wọn n tó fẹ́ ṣe ètò ìmọ̀ ọgbà ibi tó jìn kí ó lè train kó lè build wọn kí wọ́n lè mọ̀ pé òun là á gbẹ́kẹ̀lé. Now for Him to know, so that we can know that He's the one that we need to trust, put the absolute truth on Him, so that He can train us and build us until we get to where we are going. Just like what happened to the children of Israel in the book of Exodus, chapter 17 there, and the same thing applicable in Numbers. When after the wilderness, the 2 times the lack of water, and they call upon God. The first one, He said, "Okay, go and even that your staff on the rock," and water came out. You want speak unto the river, even though Moses disobeyed. But at the end of the day, God still provided the water for them. When they said they need meat, God provided even meat for them in the wilderness. Mo dáhùn ìbéèrè tó sílẹ̀kùn ẹ̀kọ́ ilé pé ẹni tó ń wà pẹ̀lú Ọlọ́run tó lọ́n wà pẹ̀lú ẹ̀ kí ló dé tí àwọn tó fi ń ní ìṣòro ìdojúkọ ogun àti wàhálà. Number 1 láti yẹ ìgbàgbọ́ wa wò directly or indirectly káyì lè rí agbẹ́kẹ̀lé àsìmílẹ̀ pẹ̀lú tá à ń là kọjá. Èkejì òun fúnra ẹ̀ ó fẹ́ build wa train wa prepare wa kó tó mú adébí tá à ń lọ. Now ẹ jẹ́ lọ sí case study Onísun Ẹ̀jẹ̀. Now, before we go to that case study, that is why we open this message on the thing. And why I say that those people that are having problem, those people that are one with God and God with Son, why do they have problem or challenges? And that is why we have made us to know, so that they might be able to test us, or so that they're able to even to build us, so that we can get to where we are getting to. English àbúkọ pé the peace of God cannot be known until God of peace is known. A fẹ́ mọ àlàáfíà Ọlọ́run, a fẹ́ gbádùn àlàáfíà Ọlọ́run. Ẹni tí ò mọ Ọlọ́run àlàáfíà, bó ló ṣe fẹ́ gbádùn, ló ṣe fẹ́ jèrè àǹfààní Ọlọ́run tó jẹ́ pé àlàáfíà ló bá dé. Òun ni ọ̀rọ̀ Onísun Ẹ̀jẹ̀ tó jẹ́ pé ọdún 12 ní Báíbù jẹ́ mọ̀ pé ó fi ṣe àṣedànù, ó náwó, ó nára, ó ta tó ní àwọn oníṣègùn wọ́n gba gbogbo tó ní tọ́pátá tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́ kó tó di pé èrò ọkàn ẹ̀ ó wá gbé ìgbésẹ̀ lórí ohun tó rò nínú pé tí má lè fi ọwọ́ kan ìṣe tẹ̀ Jésù solution máa dé. Now you can see here, just our case study here, the woman with the issue of blood. For 12 years, the Bible recorded it that he has been suffering with that sickness. And to the extent that she has spent all what belongs to her. She has spent money, met many doctors, everything, all to no avail. Until he now thought about that thing and take a decision and said, if I can just hear the garment of Jesus Christ, she will be healed. Èrònú ọkàn obìnrin yìí 23:7 wíwé ní bí o ti ń ṣírò lé ọkàn rẹ bẹ́ẹ̀ lórí èrò tó rò yìí positive thought ni o positive thinking ni ó wá gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ó dẹ̀ mú yẹ̀sì fún ọ ó fi ọwọ́ kan bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó lóyìn Jésù ni o. Isaiah chapter 10:7 pé àjàgà ìjànà tì every yoke àṣẹ àìrí ara Jésù dẹ̀ jáde ó dẹ̀ bá àjàgà ogun ọdún 12 kọjá tó obìnrin ń gbé kiri ó dẹ̀ bàjẹ́ láì ṣe pé Jésù gbọ́wọ́ lé láì ṣe pé ó sọ̀rọ̀ sí láì ṣe pé ó ti yẹ mọ̀ pé wọ́n bá wọn ṣùgbọ́n àṣẹ àìrí ara Jésù ó jáde ó dẹ̀ ṣiṣẹ́ náà. Now you can see here that the woman with the issue of blood, after he has even thought about that, which is a positive thought, she now took a decision that he should go and touch the garment of Jesus Christ. And after defining all the crowd and everything, at the end of the day, she touched the garment of Jesus Christ. And what she has been battling with for 12 years,
has to vanish. Why? Because of the authority that came from the garment of Israel. Without Jesus Christ being laying hand on her or even being praying for her. Onísun ẹ̀jẹ̀ ló múra wá bá Ọlọ́run o tí a sì pé ẹnìkan pẹ̀lú Ọlọ́run nígbà tí ó ti ní ìjákulẹ̀ nínú ayé ó padà ronú tó dáa pé jẹ́ kó o ti wá wà pẹ̀lú Ọlọ́run náà nàìjíríà gbà bẹ́ẹ̀. Ìwé Aláwòye mi sọ̀rọ̀ ó ní àti ajírọ́ba àti asùntí ọba ẹnìkan rọ́ba jẹ́ nìkan lọ. Bí ajírọ́ba onísun ẹ̀jẹ̀ ó bá jẹ́ kó rí tiẹ̀ ṣe lẹ́yìn Jésù nípasẹ̀ pé Jésù tiẹ̀ gbọ́wọ́ lè kó pray ó kàn fọwọ́ kan sí tiẹ̀ tó lè tiẹ̀ ṣe mélòó èmi ẹ̀yin àwọn tẹ́ pé asùntí ọba ni wá tí ogun ayé wa ìṣòro wa wà ní kú mẹ́ wá kú o. Now, know this for sure. You can see this woman with the issue of blood. We cannot say after she has even suffered what to do, lost everything. At that time, she now thought of seeking or one with God. So, because she has seen Jesus Christ, he's one that even went and met Jesus Christ. You can also say that okay, she's with God, and God was with us at that time. So, if that thing can happen without Jesus even touching her, without Jesus even putting, why is it that you and I that we are with God and God with us? Why is it that we are not, God will not even end our problem? He's going to end our challenges. He will take it away. Àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ pé àwa tó jẹ́ pé asùn tí ọba ìyá àwọn gbọ́dọ̀ gbé kó tó di pé a lọ gbàdúrà àwọn tí ń gbé orin dí ọ̀rẹ́ dí o kí làwọn ìgbésẹ̀ yẹn o ajírọ́ba onísun ẹ̀jẹ̀ kò gbàdúrà Jésù gan gbàdúrà fún bọ́ọ̀lì Ọlọ́run bá a lò bẹ́ẹ̀ agbàgbọ́ má gba Jésù lòun láti wọnú Jésù wa John chapter 4 verse 48 onídìí kò ti pé ẹ̀yin wọ̀nyí sí àti ìyanu kì í gbàgbọ́ irú àwọn eléyìí sìn wọn bí dákọ́ padà yín Jésù máa tẹ̀lé bóyá Bible sọ pọ̀ lórí ẹ̀ torí pé lórí yẹn pé ọdún 12 ogun yẹn ṣẹlẹ̀ ní àwa táwa jí àsùntọ́ bá àwa máa gbàdúrà o òun ni ò gbàdúrà bí àwa ó gbàdúrà níṣe ni Ọlọ́run bá òun lò bẹ́ẹ̀ àwa ti tọ́ orí ọ̀fẹ́ wa ti mọ tán pè ní àdúrà a mọ̀ pé kò sí ọ̀nà méjì láti bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ogun ìṣòro tó ń jẹ wáyé à á gbàdúrà lórí ẹ̀ pé Olúwa mi ò fẹ́. Now, know this for sure that this woman now we can despite the fact that she did not pray and she did not even recognize God before, but thank God that after she has known God, God deal with her as at that time, as at that way. But concerning us that knows God, and we know that despite the fact that the woman did already not pray, we are going to pray because we know the grace that is embedded even in prayer. So in as much as we pray, then it is now good for God in order to clear our English is that he who fail to pray becomes a prey. Ẹni tó kọ̀ láti gbàdúrà máa di ìjẹni o. Ìjẹ́lẹ̀ àwọn tẹ́lẹ̀ àwọn ẹni tó náà tí ò tó fi tó àwọn tó gan máa júwe fún máa ní pé báyìí láti máa tẹ̀lé torí pé òun ló kọ̀ láti gbàdúrà sí Ọlọ́run tó nígbà ìkànnì yẹn o. Number two ìkejì ni pé a gbọ́dọ̀ sinmi lè gbẹ́kẹ̀lé trusting that God. Ó jẹ́ ojúṣe fún wa tá a gbọ́dọ̀ lè dúró sí ni fún wa 34 orí kẹrìnlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹrin karùn-ún kẹfà ó ní wọ́n wo ìmọ́lẹ̀ sí wọn ojú kò ìtàn ọkùnrin olùpọ́njú yóò gbé pé àwa máa gbẹ́kẹ̀lé a gbọ́dọ̀ sinmi lọ́rọ̀ pé ó tó nígbà. Now, I know this for sure that in as much as we know that one, because we know that if we do not pray, we will become a prey. And rather not become a prey, we need to pray, and that is why we need to pray. Even despite that we might be doing already not do that, we need to do that, so that in as much as you can pray to that Lord, God is ready to hear us. According to Psalm 34, there he said, "They seek unto him and they look unto him, and they were not put to shame." So in as much as you can able to pray to him, you are not going to. Ohun kẹta rèé ká tó lọ gbọ́ ìfilọ̀ àkọ́tọ́ nípa àkọ́rẹ́ gbàdúrà ò ní pé gbé ìgbésẹ̀ bí ìtọ́ni Ọlọ́run bá wà. Ìyẹn ò ní gbàdúrà sí Ọlọ́run English ṣe pé when you ask God for miracles, he gives you instruction. Pé Olúwa ìwọ ni kó farabalẹ̀ torí Ọlọ́run ò ní ṣaláì fún ẹ lésì lórí tó pray fún yẹn lórí ṣe báyìí. Téèyàn bá wá tẹ̀lé chapter 8 verse 14 ìwé Róòmù káwé mi níbẹ̀ ó ní iye àwọn tí à ń ṣe àmọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá àwọn oníṣẹ́ Ọlọ́run ò gbé ìgbésẹ̀ lórí ìtọ́ni Ọlọ́run tó bá wà láti ṣe tó bá ṣe yẹn ó gbàdúrà nìkan tó gbẹ́kẹ̀lé ó máa mú yẹ́sì o. Now, in as much as you can pray very well, then you need to know and follow the instruction of the Lord that is embedded in that your prayer. The moment you are praying to God, what you need to do is just make sure that you relax and you keep quiet so that you be able to know the instruction God wants to give you. Because in as much as you pray to God, He will also give you instruction. Sérèsì tí à ń ṣiṣẹ́ lórí báyìí ní series 14 ẹnìkan pẹ̀lú Ọlọ́run onísun ẹ̀jẹ̀ ní case study wa pé gbogbo ẹni tó wà pẹ̀lú Ọlọ́run tó wà pẹ̀lú ẹ̀ ogun yòówù kó máa jẹ àwọn ìṣòro yòówù kó máa là kọjá òpin máa dé bá sáà ni ẹnìkan ní kò tí ì dé bá ń sin báyìí fọkànbalẹ̀ òpin máa dé bá ìwọ́n ló máa padà rẹ́yìn ogun yẹn bí David ṣe lẹ́yìn Saul. Now, I know this for sure that this is series 14 of this mercy, and because we are thinking of that, is what happened to the woman with the issue of blood is what happened to us. If your own has not been settled now, if your problem has not been taken away now, in as much as you are with God and God is with you, don't worry. The problem will be taken away. God will solve that situation to the extent that you are going to overcome the challenges. Ẹ já gbọ́ kéde mẹ́ẹ̀ kó tó di pé akọrin àgbàdua. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class
class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary Main Campus wà ní nọ́mbà 10B Masokumo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Bá mi ṣe o, káyé máa béèrè pọ́lọ́run mi dá. Bá mi ṣe o, káyé máa béèrè pọ́lọ́run mi dá. Bá mi ṣe o, torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Bá mi ṣe kó yanjú. Torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Bá wa ṣe kíákíá. Torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Káàyè bá wa já pariwo orúkọ Jésù láti òní lọ. Láti òní Ilé lọ. Ọlọ́run lábí èmo àṣẹdá. Mo pàṣẹdà lórúkọ Jésù. Lórí ayé mi mo pàṣẹdà. Lórí ọkọ mi pàṣẹdà. Lórí àwọn ọmọ mi mo pàṣẹdà. Lórí ọmọ ayé ọmọ mo pàṣẹdà. Lórí mínísírì mo pàṣẹdà. Mo pàṣẹdà lórúkọ Jésù láti òní lọ. Amen. Ìkejì tó dàbẹ́ kó tó aṣẹ́dànù níwájú èmi Ọlọ́run lábí. Tó aṣẹ́dànù níwájú èmi Olúwa lẹ́kún ẹ̀mí mímọ́ dìbà ayé ló gbẹ kalẹ̀ ọ̀tá ló gbẹ kalẹ̀ ẹni tí ló gbà kalẹ̀ lórúkọ Jésù Olúwa dìbà ẹ̀mí Jésù yá dìbà nínú àjọ ayé mi nínú àjọ ṣẹ́ṣẹ́ ó yá dìbà kó tó aṣẹ́dànù bẹ́ẹ̀ kó tó aṣẹ́rí bẹ́ẹ̀ ó yá dìbà lórúkọ Jésù ó yá dìbà. Olúwa ṣé èmi náà níyè ohun tó yẹ láti ṣe lórí ọ̀gá ayé mi kí ogun lè ṣẹ́ kí ìṣòro lè fi mí lẹ̀ àwọn kó lè là ohun tó tán ohun tó yẹ ṣí mi níyè ogun tó ń jà kó lè ṣẹ́ ọ̀nà tó ti kó lè là ìṣòro tó kà lọ́tì kó lè fi mí lẹ̀ iye sí o Olúwa ṣí mi níyè oníṣẹ́ ẹ̀jẹ̀ iye sí bàbá ṣé mi náà níyè lórúkọ Jésù. Amen. Tí àìsàn àti àrùn tó gbàgbọ́ tìbí tó wà lẹ́nu kó lè lọ. Tí àìsàn àti àrùn tó gbàgbọ́ tìbí kó lè lọ. Ogun tó ń jà sí kó lè fi nílẹ̀. Ìṣòro tó ń kó lè lọ. Àìsàn àìlè ara Jésù. Ó yá ṣe tèmi báyìí. Èmi ló kọ́ o. Jáde wá ṣe tèmi. Jáde wá ṣe tèmi. Ogun lè fi nílẹ̀. Káyé àmì àti ìṣòro lè gbà fún yà. Àìsàn àti àrùn tó gbàgbọ́ tìbí kó lè fi nílẹ̀ lọ. Ó yá àṣẹ ara Jésù. Ó yá àṣẹ ara Jésù. Bó ṣe tó nísun ẹ̀jẹ̀. Ó yá jáde wá sáyé mi báyìí. Jáde wá ságbára mi báyìí. Lórúkọ Jésù. Amen. Òpin dé bá ìsun ẹ̀jẹ̀ ayé onísun ẹ̀jẹ̀. And the last year come back to the end of the Ogun tí mo ti fi àdúrà fi àwẹ̀ Ogun tí mo ti fi àwẹ̀ àti àdúrà ti sóòrù. Àìjẹ́ àìmújà. Àìjẹ́ àìmújà. Ṣùgbọ́n tó kọ̀ láti ṣẹ́dọ̀ yìí. Ọlọ́run àṣẹ àìjí Jésù. Ó yá fòpin sí àṣẹ àìjí. Ó wà lára Jésù. Ó yá fòpin sí o. Mo ti gbà. Mo ti ṣèṣọ́ òru. Ó yá bàbá ó kọ̀ ó ta kúrò. Àṣẹ àìjí ara Jésù. Ó fòpin sí ìsun ẹ̀jẹ̀ ọdún 12. Bàbá ó yá fòpin sí Olúwa. Fòpin sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù. Amen. Ìsun ogun ayé mi. Ìsun ogun ayé mi bẹ́ẹ̀. Ìsun orísun ẹ̀jẹ̀ gbẹ. Ìsun orísun ẹ̀jẹ̀ gbẹ. Ìsun ìṣòro ayé mi bẹ́ẹ̀. Orísun ogun bẹ́ẹ̀. Orísun bẹ́ẹ̀. Orísun ìdààmú bẹ́ẹ̀. Orísun wàhálà bẹ́ẹ̀. Orísun ìtọ́jú bẹ́ẹ̀. Orísun àìní bẹ́ẹ̀. Ohun tí mi ò fẹ́ tó bá yè mí nínú ẹ̀. Ó yẹ ẹgbẹ́ orísun ní yín. Ẹgbẹ́dà lórúkọ Jésù. Ó yẹ ẹgbẹ́ lórúkọ Jésù. Amen. Ẹ pariwo orúkọ Jésù bí ọ̀dà. Orúkọ Jésù. Olúwa. Yí ìtàn ìmí náà padà. Yí ìtàn ìmí náà padà.
ìròrí oníṣun ẹ̀jẹ̀ Ìtọ́ change. oníṣun Lẹ́yìn ẹ̀jẹ̀ tó fọwọ́ ó kan ẹ̀jẹ̀ change Jésù. lẹ́yìn tó fọwọ́ kan Báyọ̀ pé ìṣúẹ̀. ìṣun ẹ̀jẹ̀ gbẹ. Ẹ̀jẹ̀ aṣọ Jésù. Bíbélì sọ wípé ìṣun ẹ̀jẹ̀ rẹ̀ bẹ̀. Change my story, ó lọ. Ó yá yíkọ̀ mi padà. Lórúkọ Jésù lẹ́nu àwọn ènìyàn. Kí ìtàgé mi padà Olúwa. Nígbà tó bá sọ nípa Olúwa yí ìtàgé mi padà. Ìpàdé Olúwa ìtàgé mi ó yá yí padà. Lórúkọ Jésù ìtàgé ìránṣẹ́ Olúwa yí padà. Lórúkọ Jésù. Amen. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o, ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kọ́. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí tàbí fún Géásì o. Géásì fi fẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o, ẹ̀bẹ̀ mo bẹ̀. Kámẹ́rà wọn ni Olúwa ti fẹ́. Ọlọ́run wà Ọlọ́run tó láwọn mi ni wáyé ti pásítọ̀ Dr. Mrs. Magret Olúwa rẹ̀ mi lẹ́kùn ọ̀tọ̀ wáyé mi ni wáyé tẹ̀lé wá mi sí o. BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́ ẹ kú oyún náà fún 615 Jésù Ọlọ́run má sọkún mọ́ ààyè ló wà. My name is Agboola, God of Masokumo. You are alive forever.